Olorun mi. Se ki se pe Nigeria ti fi emi Oluwa ya Oba. Jesu. Olorun mi. Baba wi fi emi Oluwa nisisin. Se ki se pe Nigeria ti fi emi Oluwa gba loan. She what? Baba mi. Lo ti so ni pe owo lo ni ki emi Oluwa wa so orile ede Nigeria. Ki emi si ma pa won lerin. Ki emi pelu si ma tu won ninu. Sugbon lenu ojo meta yin. Awon iroyin to ko emi Oluwa lara. O ma lagbara gan. Lori bi Nigeria se nya owo kiri. She what? Olorun mi. Emi bo. Bi Nigeria ba kono owo yi ase. Ma ya won. Lori ti o ya gan. Ko ti sa. Sugbon mi ko fe ki emi kuro ni ile aye itan. Kemi a ma san gbese lonu Nigeria ni orun. Olorun mi, emi ko ti fe gbogbo awon mekunu Nigeria ki won di orun to. Ki won ma fo okuta gbese ti Nigeria je. Nitori na emi be olonu Olorun mi. Oju anu wole lati orun. Ki o ba mi san gbogbo gbese ti Nigeria je. Owo ti o san gbese opo. Kini iwo ko lese? Owo ti o de ko lo soni pada. Olorun mi, emi be o gidigidi. Emi ra wo ebe si o. Ba mi san gbogbo gbese ti Nigeria je. Ki o ba mi tu Nigeria ni. Gbogbo wa lati damu tin be ni Nigeria. Se ko dopin. Emi Oluwa ni o wi. Oja Olorun ki kuta.